ẹ gbọ́ o, ṣé ẹ rí ẹjọ́ Nnamdi Kanu tí mo dá? Ẹ wò ó, mo dá pẹ̀lú àánú àti wípé mo dá pẹ̀lú gẹ́gẹ́ bí ọmọlúàbí tí mo jẹ́ ni. Tó bá jẹ́ pé kí n dá gẹ́gẹ́ bí ó ṣe lọ lábẹ́ òfin ni, ikú ni ìdájọ́ Nnamdi Kanu. Ẹ̀gbọ́n ta ló sọ èyí? Adájọ́ àgbà ìyẹn Justice Omotosho ló fọhùn síta o. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu agbẹjọ́rò àbí ká sọ pé adájọ́ àgbà ìyẹn Justice Omotosho, ó ní tí ó bá ṣe pé mo fẹ́ tẹ̀lé ìlànà òfin ni tó ń bẹ nínú òfin Nàìjíríà, ó ní ikú òun ló yẹ fún ẹ̀ṣẹ̀ tí Nnamdi Kanu hù. Ṣùgbọ́n nínú àánú mi, nínú àánú Eledumare, mo bojú àánú wo Nnamdi Kanu ni mo ṣe fún ní ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Bẹ́ẹ̀ ẹ ò mọyì oore tí mo ṣe lójú gbogbo yín, ìkà ni ẹ rò bí mo ṣe. Ta ló sọ bẹ́ẹ̀? Justice Omotosho ni o, ìyẹn adájọ́ àgbà ní ilé ẹjọ́ gíga ní tí ń bẹ nílùú Àbújá. Ó ti ṣàlàyé ìdí tó fi jẹ́ pé ẹjọ́ Nnamdi Kanu, ìyẹn olórí àwọn indigenous people of Biafra, tí ó fi bọ́ sí ẹjọ́ ẹ̀wọ̀n gbére tí kì í ṣe ẹ̀wọ̀n ikú lèrè ẹ̀. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ má dá mi lẹ́bi o wípé mo dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére, nítorí tó bá jẹ́ pé mo fẹ́ dá ẹjọ́ náà ni gẹ́gẹ́ bí ọ̀nà tí ó tọ́ àti tí ó yẹ, ó ní ikú òun ní èrè ẹ̀ṣẹ̀ o, nítorí wípé ẹ̀sùn tí wọ́n fi kan Nnamdi Kanu yìí ni wípé ó ń ṣe agbésùmọ̀mí, ó sì ń da ìlú rú, tó dẹ̀ jẹ́ wípé lábẹ́ òfin ikú ni ó yẹ fún èrè ẹ̀ṣẹ̀ irú ẹjọ́ bẹ́ẹ̀. Ó mà ṣe o. Ó ní ṣùgbọ́n mo káàánú rẹ̀, àánú rẹ̀ sì ṣe mí gẹ́gẹ́ bí ẹ̀sìn tí mo gbà, gẹ́gẹ́ bí ohun tí a ti fi kọ́ mi nínú ẹ̀sìn. Òun ló wà fà o tí mo fi dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu. Ẹ gbọ́, ó ní ẹjọ́ tó yẹ kí n dá kọ́ ni mo dá o. Ṣùgbọ́n nínú àánú mi náà, ilé ẹjọ́ gíga yìí tó jẹ́ pé adájọ́ Justice James, ó tún wá bojú wọlẹ̀ nínú àánú rẹ̀. Ó ní ṣé ẹ rí Nnamdi Kanu, ẹ fi sí ibi tó bá dára, ibi tó bá sunwọ̀n. Ó ní tí kì í ṣe ẹ̀wọ̀n ìnira o. Ó ní ẹ fún ní ibi tó bá sunwọ̀n, tó máa rọ̀ ọ́ lọ́rùn, tó jẹ́ wípé kò ní bọ́ sí ìnira. Gẹ́gẹ́ bí ipò ńlá tó wà, ẹ bá mi fún ní ẹ̀wọ̀n tó dára. Ẹ wò ó, ẹ̀wọ̀n lẹ̀wọ̀n ń jẹ́ o. Kọ́lọ́run kó máa kó wa yọ ni, nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí òun ni ó fà á o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀, níṣẹ́ ló rò bóyá ibi ni mo ṣe fún Nnamdi Kanu. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe dá ẹjọ́ náà, wọ́n ti wọ́gi lé wípé Nnamdi Kanu ò gbọ́dọ̀ lo nǹkan tó papọ̀ mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀, yálà ẹ̀rọ fóònù ni tàbí ẹ̀rọ títẹ̀ tó dàbí láptọ́ọ̀pù. Wọ́n ní kò gbọ́dọ̀ lò ó. Ẹ wò ó, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ pé oore ni mo ṣe. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn mi jọ̀ọ́, nítorí pẹ̀lú oore tó ṣe náà, àwọn ènìyàn ò rí ìkà kún oore. Níṣe lọ̀pọ̀lọpọ̀ ní ìkà ni o, nítorí bí ìbá ń ṣèkà ni kò jẹ́ kó dájọ́ ẹ̀wọ̀n gbére. Bẹ́ẹ̀ lọ́kàn ni adájọ́ ayé, ẹ má gbàgbé pé Ọlọ́run tó mẹjọ́ ń dá ó ń bẹ lókèrè tí ó ṣèdájọ́
oníkálukú. Ẹ wá gbọ́, bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà ò gba adájọ́ justice gbọ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn ò gbà nítorí ẹjọ́ yìí fi hàn pé irọ́ ń bẹ nínú ọ̀rọ̀ tí Justice Omotosho sọ. Ẹ wá gbọ́ àtẹ̀jíṣẹ́ ọ̀nìyàn kan. Ó ní, ẹ wo George gẹ́gẹ́ bí n tẹ́ sọ ni wípé ẹ dájọ́ agbésùmọ̀mí fún ẹni tí ò yẹ kẹ́ ẹ dájọ́ agbésùmọ̀mí fún. Fún ìdí èyí o, ṣe rí i pé ìwà ìkà leléyìí. Bẹ́ẹ̀ wọ́n ní ìwà ìkà leléyìí o, nítorí wípé àwọn agbésùmọ̀mí gangan tó jẹ́ kẹ́ ẹ dájọ́ ikú fún tàbí kẹ́ ẹ dájọ́ ẹ̀wọ̀n gbére fún, wọ́n máa ń rìn tó ń yan fandafanda nínú ìlú tí wọn ò rí nǹkan kan ṣe sí i. Ṣùgbọ́n ẹjọ́ Nnamdi Kanu ni gbogbo yín mú sọ́wọ́. Ẹ wá gbọ́ o, àwọn ènìyàn wọn ò faramọ́ ẹjọ́ náà. Wọ́n ní bẹ́ẹ̀ agbésùmọ̀mí ń jó, wọ́n ń yọ̀ wípé àwọn tí ń ṣẹ́gun orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, àwọn ìjọba Nàìjíríà ò mú yẹn gbọ́ rárá. Ṣùgbọ́n ẹjọ́ Nnamdi Kanu tí ò ṣẹ̀ ni wọ́n ní ìjọba Nàìjíríà ń bójútó. Wọ́n wá sọ̀rọ̀, wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣeun tó tọ́ nítorí wípé àwọn ò gbà pé Nnamdi Kanu wípé ó jẹ́ agbésùmọ̀mí. Ẹ̀rí wo ló fi hàn wípé ó jẹ́ agbésùmọ̀mí? Àfi k'Ọlọ́run Ọba kó ṣàánú fún wa ni o, nítorí lẹ́yìn ẹjọ́ tí wọ́n dá fún Nnamdi Kanu yìí, àwọn ará ìlú wọ́n ti fi ohùn síta tí wọ́n ń yarí wípé láyé kìí ṣẹjọ́ rẹ̀ lè dá. Pàápàá jùlọ àwọn ọmọ Yíbò, wọ́n láwọn ò ní gbà o látàrí ẹjọ́ tí wọ́n dá fún Nnamdi Kanu yìí. Wọ́n ní irọ́ tó jìnnà sí òtítọ́ ni. Tó a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá wá láò ní délé, ó mà láò ní délé bá o. Àfi kí Ọlọ́run kó máa ṣọ́ wa ni o, kó gbà wá lọ́wọ́ ogun agbésùmọ̀mí lórílẹ̀-èdè wa o. La fi ń kí yín wípé ó dàbọ̀.